Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá ayérayé Ọlọ́run wa, ṣe yín lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà ọ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńláńlá láti tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù kẹsàn-án. A dúpẹ́ nítorí àṣeyọrí, ìtẹ̀síwájú, àlùyọ yóò bọ̀ wá fún wa ní orúkọ Jésù. Lọ́jọ́ òsì gbọ́lé ni yóò ṣiṣẹ́ ayé àti ọkàn wa ní rere, kò nílò òdì tí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kọkàndínlógún oṣù kẹsàn-án, àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé dídúró de Olúwa, dídúró de Olúwa. Àkọ́sórí wa la mú nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Àìsáyà orí 40 ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa ni yóò tú agbára wọn ṣe. Wọn ò fi ìyẹ́ gun òkè bí idì, wọn ò sáré kì yóò rẹ̀ wọ́n, wọn ò rìn àárẹ̀ kì yóò sì mú wọn. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá. Àmú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá títí dé ìkẹrìnlá. Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Dúró de Olúwa kí o sì tújú ká, yóò sì mú ọ ní àyàlé. Mo ní dúró de Olúwa. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Gbogbo ènìyàn ni ó ní ìgbà kan tàbí òmíràn ló máa ń wá láti dúró ní àsìkò kan tàbí òmíràn. Àsìkò dídúró rẹ ni àsìkò ìgbà tí o bá dúró fún ohun kan tí o fẹ́ kí ó wá sọ́dọ̀ rẹ. Ọmọ ilé ìwé sẹ́kọ́ndírì máa ń dúró kíkankíkan fún ìgbà tí yóò wọ yunifásítì. Ọmọ yunifásítì máa ń dúró láti parí ẹ̀kọ́ rẹ̀. Ẹni tí ó ti parí ẹ̀kọ́ ní yunifásítì máa ń dúró láti rí iṣẹ́. Ẹni tí kò tíì lọ́kọ tàbí láya máa ń dúró láti ṣe ìgbéyàwó. Ẹni tí ó ti ṣe ìgbéyàwó máa ń dúró láti bímọ. Àwọn òbí sì máa ń dúró fún àwọn ìpele oríṣiríṣi nínú ayé ọmọ wọn. Àsìkò dídúró náà wà fún oríṣi nǹkan ní ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀. Dídúró kò ṣeé yẹ̀ fún gbogbo ènìyàn o. Ẹ̀wẹ̀, ohun tí ò ń ṣe nígbà tí o dúró ṣe pàtàkì ju ohun tí o dúró fúnra rẹ̀ lọ. Nígbà tí àwọn ènìyàn kò bá ní sùúrù pẹ̀lú Ọlọ́run tí wọ́n sì ṣe ìpinnu láti ṣe ohun tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, láti dẹ́kun àsìkò dídúró wọn, wọ́n máa ń kábàámọ̀ rẹ̀ ní ìkẹyìn o. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹrìnlá. Dídúró de Sámúẹ́lì láti wá ṣe ìrúbọ fún Sọ́ọ̀lù. Torí náà ó pinnu láti ṣe ìrúbọ fúnra rẹ̀, èyí tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Iṣẹ́ yìí ló mú kí ó sọ ìjọba rẹ̀ nù. Nínú ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Dídúró de Ọlọ́run fún ọmọ. Ó sún Sárà o, nítorí náà ó fún Ábúráhámù ní Ágárì gẹ́gẹ́ bí ìyàwó. Ó kábàámọ̀ lẹ́yìn ìgbà tí Ágárì bímọ. Nínú ìwé Genesis orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrin. Lónìí, iṣẹ́ yìí ti fa inúnibíni fún àwọn ìran rẹ̀ o. Wíwá ọ̀nà mìíràn tó tayọ sí ti Ọlọ́run láti lè gé àsìkò dídúró kù máa ń di ohun àbámọ̀ ní ẹ̀yìn ọ̀la o. Èmi àti ìyàwó mi a gbàdúrà fún obìnrin kan láti bímọ ní ìgbà kan. Dídúró de Ọlọ́run sún o, ó sì lọ rí babaláwo. Ó lóyún ní tòótọ́ o, ṣùgbọ́n oyún rẹ̀ tó yẹ kí ó rù fún oṣù 9 ló lo ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìgbà tí mo gbọ́ nípa rẹ̀ gbẹ̀yìn, kò tíì bí ọmọ náà o. Gbogbo ọ̀nà mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run máa ń fún èṣù ní ààyè láti pọ́n ènìyàn lójú ni o. Ìdí tí a ṣe ní ọ̀pọ̀lọpọ̀ oníjìbìtì lórí ẹ̀rọ ayélujára lénìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa kò fẹ́ gba ọ̀nà tó tọ́ láti ní owó. Ohun tí wọn kò mọ̀ ni pé lóòótọ́ wọ́n lè rí owó lọ́pọ̀lọpọ̀ ní tabua o, ní kíákíá. Ohun tí yóò fi rọ́pò owó náà ni ẹ̀mí wọn o. Ìwé Mátíù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n wípé ìwà aṣiwèrè ni èyí ní tòótọ́ o. Èrè kí ni fún ènìyàn bí ó jẹ èrè gbogbo ayé yìí tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Má ṣe jẹ́ aṣiwèrè, dúró de Olúwa.
yóò sì dá ọ lóhùn. Gbogbo ọ̀nà mìíràn tó yàtọ̀ sí Ọlọ́run máa ń fún èṣù láàyè láti pọ́n onígbàgbọ́ lójú. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé bàbá mi, Olúwa, oore ọ̀fẹ́ láti dúró dè ọ́ nínú ìdánwò, oore ọ̀fẹ́ láti má wá ọ̀nà mìíràn nígbà tí mo bá nílò láti dúró dè ọ́ kọjá. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa ṣàánú fún mi o. Fún mi ní oore ọ̀fẹ́ láti dúró lé ọ. Ọlọ́run á dúró de Jésù kì í jogún òfo. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run yóò ṣàánú fún wa ní orúkọ Jésù. Yóò sì fún wa ní oore ọ̀fẹ́ láti dúró dè. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment nípa ìkẹ́ àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.